Ẹ káàbọ̀ ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ èdè Yorùbá Basics. Welcome Yorùbá Basics student. Today let's learn a poem about Adìyẹ. Adìyẹ. Let's learn a poem about Adìyẹ. You know what Adìyẹ is, right? So Adìyẹ, this Adìyẹ actually went astray. The Adìyẹ walked around in search of something to eat and fell into a pit. And then when the owner found it has been drenched by rain, òjò sì pa. And then the owner said, Baba bá mi gbé. That means Baba helped me carry the hen. And then the hen was shivering. Gbígbọ̀n ló ń gbọ̀n. Mo dáná fún. That means I set a fire for it. You know it's cold already. I set a fire for it and it was okay. Ara rẹ̀ sì yá. Ara mi ti yá. I am okay. Ara rẹ̀ sì yá. That means the hen is okay. Ó yé ẹyin mẹ́wàá. It laid 10 eggs. Ó pa mẹ́sàn-án. It hatched 9. It laid 10 and hatched 9. Ó fìkan délé. And then bọ́mọdé ò kú, àgbà ní ń dà. Àgbà ló ń dà. Don't forget ọmọdé, àgbà. So the poem is just a summary of the fact that bọ́mọdé ò kú, àgbà ló ń dà. If a child does not die, the child will surely grow. Okay? So you have to repeat after me while listening, and then you're going to recite the poem on your own. So let's start. Adìyẹ mi, èyí tí mo rà lọ́sàn-án ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ̀ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa á. Bàbá bá mi gbé e, gbígbé tí wọ́n gbé e, gbígbọ̀n ló ń gbọ̀n. Mo dáná fún un, ara rẹ̀ sì yá. Ó yẹ́yin mẹ́wàá, ó pa mẹ́sàn-án, ó fìkan delé. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà. So you can take it 3 lines, 3 lines till you get everything. Okay? So you can start adìyẹ mi, èyí tí mo rà. And repeat that. Adìyẹ mi, èyí tí mo rà. Then you can go on to the next till you get everything. You just have to repeat after me. Lọ́sàn-án ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ̀ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa á. Bàbá bá mi gbé e, gbígbé tí wọ́n gbé e, gbígbọ̀n ló ń gbọ̀n. Mo dáná fún un, ara rẹ̀ sì yá. Ó yẹ́yin mẹ́wàá, ó pa mẹ́sàn-án, ó fìkan delé. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà. So I'd like to hear yours. See you next time. Ó dàbọ̀ o.